Osun State. She to contonje WHO ni ojo ti ti ni. Idi e pataki ti awa se won bi by loan ni. Awa fe ke so fun awon eyan wa ton wo yin nile pe ki le ti e fe so fun won nipa ajo yin. Ajo WHO ajo gidi tori pe lati jo ti Ayegbaju si bi ba ti pe ni a se po ti wa laarin wa bi ba ti o je pe gbogbo anfani to ba ti jade lati WHO ba ko to je pa awon ara gbo won ti je awa lati kokko bere si ni ma je bi ba so a se po to don mo ran wa laarin wa ni jeje ko ma ran won le wa ni fun awon eyan wa. Imoran ti mo ni fawon eyan wa ni pe Yoruba le ba dake tare o ba dake so ti won ba ti gboro aisan ti o da ni agbo ara won won ka lo ko lo si hospital fun ayewo kan ma so pe awon lo si awon Osogbo doctor awon Osogbo nurse awon quack nurse kun gboro so ti emi ba wa ni ti dada ma nbe so kan ma dera won mole tabi a pe a ri kamusu ka ma lo everybody lo sodo won lo hospital kan ma so pe awon ti ni doctor kan le ti o ba won awon to ra won awon wi awon eyan mi na ja a se se en light won e ba mi won prefer pe kan lo si oda won chemist kan lo ma ro wa fi asiko yi ki olola julo excellency gomina wa an fi asiko yi ki gomina wa gomina lori re gomina ipinle Osun imole de ademola jackson nurudin adeleke ni aku odun easter emi o se pupe o kini gbogbo awon omo Osun na mo je ki gbogbo awon omo awon ni awon ton wa ba wa raja Ayegbaju aki won awon ton si wa na aki won pe aku odun a de tun fi asipe ki awon muslim ipe aku atiku ipale mo odun itunu awo yo ba wa la ari ami ari pe oja yi o je oja Ayegbaju yi Aduani fun won oruko oja yi fun won oruko le kan si ke introduce ara yin fun won kere alaga fun Ayegbaju international market mo n fi asiko yin ran gbogbo awon omo ipinle Osun oja agbaye ni biba a le fi biba iwe oja igboro bi ole ode igbona oja gomina na to ni state lo ni biba so gbogbo awon nkan anfani to wa ninu oja ipo ani police station ani maternity that is hospital one bi so ile igbonse na tun wa aya won lata wa aya won ni eleran na oto ni irubi ta joko si aya won eleja la wa so ojo waju oja yi o so ko ma da mo n gba lado e pe gbogbo enikeni abeyan ko to ba wa ba wa raja bi ton ba wa du po apamọ owo ataji ọjà o ṣe adarukọ ilé kan sí ẹ mọ sọba tí mo jẹ alága fún Ayegbaju.